àwọn ẹlẹ́sìn kan bẹ tí ó ń jẹ́ Sabiun. Ó ti yé wípé Ọlọ́run fún àwọn náà ní ìwé ṣáájú kí Muhammad tó dé, gẹ́gẹ́ bó ṣe fún àwọn Yahudi Jews àtàwọn Nasara Christian. Qur'an sọ bẹ́ẹ̀. Láwọn bo ló ti sọ bẹ́ẹ̀? Tá a bá lọ wo, ó tó bí ọ̀nà mẹ́ta tí ó ti jáde nínú Al-Qur'an. So tá a bá lọ wo suratu Quran chapter 2 verse 62, yẹn suratul Baqarah, a máa bá ọ̀rọ̀ wọn níbẹ̀. Quran chapter 5 verse 69, a máa bá ọ̀rọ̀ wọn níbẹ̀. Quran chapter 22 verse 17, a tún máa bá ọ̀rọ̀ wọn ní àwọn ọbẹ̀ yẹn náà. So nítorí àsìkò mi need láti máa mú àwọn yẹn wá, ẹ máa ti máa rí display yẹn lójú screen yín. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Historical identification. It was only during the Abbasid period, specifically the 9th century, that the Mandians of Mesopotamia were officially identified with the Quranic Sabians to secure legal protection under Islamic rule. Nǹkan tí wọ́n sọ bí ni wípé lẹ́yìn tá Ànábì Muhammad ti lọ, tí àwọn Abubakar, gbogbo wọn, Umar, Sayyidina Umar, Ali, gbogbo wọn ti lọ, àìmọye ọdún ti kọjá lẹ́yìn ìgbà yẹn, bí 300 years lẹ́yìn tá Ànábì ti lọ. Khalifa àwọn Mùsùlùmí kan wọ́n ń pè ní Al-Ma'mun. So wọ́n ń ṣe ìjọba ní Turkey nígbà yẹn, wọ́n ń pè wọ́n ní Abbasid Caliphate. Wọ́n wá ń fẹ́ wọ́n wá ń ṣe òfin wípé gbogbo àwọn tí ò bá ti kí ń ṣe Ahlul Kitab, àwọn tí wọ́n bá ti kí ń ṣe pé ẹlẹ́sìn tá a fún ní tírà gẹ́gẹ́ bí Christian and Jews, a fẹ́ wọn mọ́ ní orílẹ̀-èdè yìí, kàn fi ìlú sílẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn máa ṣígun lọ bá wọn. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé ìbọ̀rìṣà ló ń ṣe, wọn ò fẹ́ mọ́ ní Turkey, àwọn fẹ́ fọ Turkey mọ́. Àwọn ẹlẹ́sìn kan wá wà ń bẹ̀ ńgbà yẹn, Sabian làwọn náà. Sabian àwọn eléyìí wọ́n máa ń sin ìràwọ̀ ni. Wọ́n wá wò wípé kí làwọn lè ṣe láti lè fi rí protection lábẹ́ ìjọba Islam. Wọ́n wá lọ bá Khalifa yẹn wípé àwọn náà ni Qur'an ń sọ, tí Qur'an sọ pé wà sọ́bì ú náà tó kà mọ́ àwọn Ahlul Kitab, àwọn ló ń sọ náà. Wá lọ sọ bẹ́ẹ̀ fún Khalifa nítorí kí wọ́n lè bá rí protection, kí wọ́n lè bá fi wọ́n lẹ̀ nínú Turkey. So èmi kọ́ ọmọ kúkú kọ́ historical identification bó ṣe wà lórí AI history nìyẹn. Only scholars believe the Sabians mentioned in the Quran may have originally referred to various monotheistic or Baptist sects in the Near East, but not necessarily a specific community physically located in Mecca at that time. So ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Timeline of the Mandian movement, 1st and 3rd century CE. Gbogbo àwọn ilé ànídẹ̀. Would you like to know more about the specific religious practices of the Mandians that led early Muslims to categorize them as people of the book? Okay, I would like to know. Ó béèrè wípé ǹjẹ́ a fẹ́ mọ̀ kí nìdí táwọn Mùsùlùmí fi rí àwọn Sọ́bíà gẹ́gẹ́ bíi pé Ahlul Kitab ni wọ́n. Ó wá sọ wípé early Muslim authorities categorized Mandians as people of the book, Ahlul Kitab, primarily because their religious practices and core beliefs shared significant parallels with the Abrahamic monotheism found in the Quran. Ìdí ni pé àwọn nǹkan táwọn ẹlẹ́sìn sọ́ọ̀bì húnà tí Kùránì wí, nǹkan tó ń ṣe nínú ẹ̀sìn wọn, ó fi púpọ̀ jọ àwọn nǹkan tí Abraham gbé kalẹ̀ tá a dẹ̀ rí orípa rẹ̀ nínú Al-Quran. Number 1, absolute monotheism, yẹn ni pé ìmọ̀ Ọlọ́run lọ́kan, at-tawhid. Àwọn sọ́ọ̀bì húnà èyí tí Kùránì dárúkọ, Ọlọ́run nìkan ni wọ́n ń jọ́sìn fún. Nínú èdè tí wọ́n ń pe Ọlọ́run ní Ay-Rob, the great life. Like Muslims, they believe God has no partners. Gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí, àwọn náà gbà pé la sharika lahu, Ọlọ́run ò ní orogún, and is the eternal creator of all. Àwọn náà sì gbà pé Allahu Khaliq, Ọlọ́run ọba aládẹ́dà gbogbo nǹkan pátápátá. Under number 1 yẹn, òun ni pé prophetic lineage. Àwọn náà nígbàgbọ́ nínú àwọn rusul, àwọn ànábì Ọlọ́run. They reverse several figures prominent in the Quran, including Adam, Seth, Noah and Shem. Nǹkan tó ń sọ bí ni pé àwọn náà gbé oríyìn fún àwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bí ànábì Adam, ànábì Shitu, ànábì Nuhu,
àti Sham tó jẹ́ ìkan lára àwọn ọmọ Noah. Wọ́n gbà wípé gbogbo àwọn wọ̀nyí ẹni mímọ́ ni wọ́n. John the Baptist. Most significantly, they venerate John the Baptist as their greatest teacher and a messenger of light. His high status in Mendeism aligned perfectly with his honored role as a prophet in Islam. Wọ́n tún gbóríyìn fún Yahya, Ànábì Yahya, tá a mọ̀ sí John the Baptist nínú ẹ̀sìn wọn. Sacred scriptures. Mandians possess a large body of holy texts. Wọ́n ní ìwé, àwọn náà ní ìwé, báwa Mùsùlùmí náà ṣe ní Qur'an, àwọn náà ní ìwé. Most notably, wọ́n ń pè èyí tó ga jù nínú ìwé wọn, wọ́n ń pè ní Jinzaraba, the Great Treasure, which their leaders presented to Muslim authorities as their book to secure protected status. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ritual parallels. Early Muslims noted several ritual practices that closely resembled their own or those of other people of the book. Daily prayer, ìsìn lọ́hùn tiwọn táwọn máa ń ṣe lójoojúmọ́, wọ́n pè ní braka. They perform set prayers 3 times daily, ẹ̀mẹ́ta lójúmọ́ ni. Wọ́n máa ṣe kan ní àárọ̀, wọ́n máa ṣe kan lọ́sàn-án, wọ́n máa ṣe kan nígbà tí oòrùn bá wọ̀, which mirrors the structure of Islamic salat, tó dẹ̀ fẹ́ jọ bí àwọn mùsùlùmí náà ṣe ń kírun wákàtí 5 lójúmọ́. Ritual purification, ìmọ́ra. Before prayers, Mandians perform rishama. Rishama làwọn ń pè, wọ́n pè tí wọ́n ní hudu, a ritual washing of the face and limbs. Níbẹ̀ yẹn wọ́n á fọ face wọn, wọ́n á fọ ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn. That is strikingly similar to the Islamic wudu. They also practice full body immersion. Àwọn náà máa ń ṣe ìwẹ̀ for major defilements similar to guslu, tó fẹ́ jọ guslu táwa mùsùlùmí máa ń ṣe. Almsgiving, sidko làwọn ń pè sàárà tiwọn, sidko ni wọ́n ń pè ọrẹ títí wọn, èyí táwa ń pè ní zaka. The requirement to give alms to the needy is a core religious duty in Mendeism, much like zakat in Islam. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Fasting, sauma, àwọn náà ń pè tí wọ́n náà ní saum. Mandians observe specific periods of fasting, which they call sauma, the same term used for the Islamic fast. Now, moral and ethical codes. Gbogbo àwọn kan tó fi jọ Islam ni wọ́n ń sọ yìí o. Mandian ethical standards also resonated with early Islamic values, pacifism and prohibition of murder. Their law strictly prohibits killing any human being and carrying weapons. Lọ́dọ̀ tí wọ́n náà, o kò lè pààyàn bó ṣe wọ̀n ẹ́, o kò sì lè máa lo ohun ìjà olóró bó ṣe wọ̀n ẹ́. Òfin tí wọ́n náà ó fi de àwọn nǹkan wọ̀nyẹn. High view of marriage. Ipò ni wọ́n gbé ní ìkáwòsí lọ́dọ̀ wọn. They view marriage and family as a religious duty and generally oppose celibacy. Àwọn náà fàyè gbà kéèyàn wà kó lóhùn ò ní fẹ́yàwó àbí kó lóhùn ò ní lọ́kọ. Dietary laws. Àwọn náà ní òfin tó de nǹkan jíjẹ. Like Muslims, they follow specific ritual slaughter methods and avoid certain foods such as strong drink. Àwọn náà kì í mutí nínú ẹ̀sìn wọn. Wọn kò sì kí ń pa nǹkan bó ṣe wù wọ́n. Ó ní òfin tó de ìdú nǹkan lọ́dọ̀ tiwọn náà. Azabuhu. Could it be possible that Muhammad copied the conduct of the Mandians whilst claiming to be a prophet? Ẹ gbọ́ béèrè tí mo tún béèrè. Ǹjẹ́ a ká sọ wípé òjíṣẹ́ Muhammad ó kọ̀ lọ da nǹkan táwọn pípù yìí ń ṣe nínú ẹ̀sìn, ó dà á kọ, so wá gbé wá fáwọn mùsùlùmí pé òun jẹ́ ànábì o, òun ti dé o, ànábì Ọlọ́run lòun, tó dẹ̀ jẹ́ pé nǹkan táwọn pípù yìí ti ń ṣe because àwọn ilé tí wà kóhun tó dé ló lọ copy. Ẹ wá gbọ́ nǹkan tí àìsọ. Only the question of whether the Prophet Muhammad copied Mandian practices is a subject of intense debate between secular historians and theological scholars. Ó ń sọ wípé wọ́n ti ọ̀rẹ́ àwọn onímọ̀ ti fà á gan, wọ́n ti debate ọ̀rọ̀ yìí. So ó máa wá sọ nǹkan tán sọ, ó máa kọ́ fún wa. There is no archaeological or historical proof of direct contact, but several theories exist to explain the similarities. Ó ní kò sí ẹ̀rí kankan nínú ìtàn tàbí nínú àkọsílẹ̀ kankan wípé ìran Mẹ́kà àti àwọn ẹlẹ́sìn wọ̀nyí pé wọ́n ní ibi tí wọ́n ti pàdé rí. Ẹ gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn pé ká sọ pé ókè o, àwọn Mẹ́kà, àwọn ará Mẹ́kà tí Muhammad jẹ́ lára wọn, bí wọ́n fìgbà kan ní interaction, ìbápàdé ara ẹni pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn Mandian yìí, wọ́n ní kò sí ẹ̀rí náà. Àmọ́ o, ìṣe tí ànábì wọn tó mú wá àti táwọn ń ṣe àwọn nǹkan tó fi jọra, ó ṣe kí ni o, ó pọ̀ o. Now, the secular historical perspective, nǹkan táwọn onímọ̀ tí wọ́n gbé yẹ̀wò,
Secular historians often look for cultural diffusion, the ideas that travel along trade routes. Okay, the Hanafi context. Before Islam, there were individuals in Arabia known as Hanifs who rejected idolatry and sought the religion of Abraham. Some scholars such as E.S. Drower, who spent decades studying Mandians, suggested that Baptist ideas from Mesopotamia could have filtered into the Hijaz via trade caravans. Nǹkan tí wọ́n sọ mí ni pé ọ̀jọ̀gbọ́n kan onímọ̀ kan orúkọ rẹ̀ ń jẹ́ E.S. Drower, ó lọ fi àìmọye ọdún tí kò dín níbi 30 years ló fi lọ ń study àwọn ẹlẹ́sìn Mandian yìí, kí ló ń ṣe, kí ni wà níwèé wọn, ó lọ fi study àárín wọn. Wọ́n ní ọ̀jọ̀gbọ́n yìí sọ wípé àwọn idea tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn láti Mesopotamia ó possible kó rápálá délẹ̀ Lárúbáwá, agbègbè tí Mẹ́kà wà ni wọ́n ń pè ní Hijaz, nípasẹ̀ pé wọ́n jìjọ máa ń ṣe òwò pọ̀, òwò máa ń dà wọ́n pọ̀. Wọ́n wá ní common terminology, kí làwọn èdè tí wọ́n ń lò nínú ẹ̀sìn Mandian tó dẹ̀ tó appear nínú ẹ̀sìn Islam èyí tí Muhammadu mú wá. The similarities in terms like Salat ó wà láàrin àwọn méjèèjì, Zakat ó appear láàrin àwọn méjèèjì, Saumu ó appear láàrin àwọn méjèèjì, suggests a shared religious vocabulary common to the Near East at the time. Number 2, the geographical challenge. Ibi tí challenges tó wà ń bẹ gangan tá a fi lè conclude pé wọ́n bára wọn ṣe òun lélẹ́yìí. The primary argument against direct copying is distance. Jíjìnà tó wà láàrin ibi táwọn Mandian yìí wà gangan àti ibi tí Ànábì Muhammad ti dìde ní Mẹ́kà yìí, ìjìnà yẹn ti pọ̀ kọjá ká sọ pé ó lọ ń kọ́ nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Isolation of the Hijaz. Ìtakété ìdáwà ìlú Hijaz. Mecca was roughly 800 to 1,000 miles away from the Mandian heartlands in southern Iraq. Pé jíjìnà yẹn ó súnmọ́ bí 1,000 miles. Jíjìnà yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé no record of contact. Kò sí àkọsílẹ̀ pé wọ́n jọ ṣe pọ̀ rí. Ìyẹn ìran Mecca àti àwọn southern Iraq níbi tí àwọn Mandian yìí tí wọ́n gbilẹ̀ sí. There is no mention in the Sirah, biographies of Muhammad or Mandian school bí ó ṣe sí àkọsílẹ̀ wípé àwọn ará Mecca pàdé pẹ̀lú wọn nínú ìtàn àwa mùsùlùmí Sirah náà ni kò sí nínú àkọsílẹ̀ tàwọn yẹn náà. Àkọsílẹ̀ àwọn Mandian yẹn náà kò sí lọ́dọ̀ wọn rí wípé àwọn ará Mecca wá bá àwọn táwọn jọ jókòó rí àbí ní ìdánilẹ́kọ̀ọ́ pọ̀ rí, àbẹ́nìkan wá láti Mecca tó wá kọ́, kò sí lọ́dọ̀ tiwọn náà. Àkọsílẹ̀ tó jọ bẹ́ẹ̀ ò sí nínú àkọsílẹ̀ tiwọn. Káàtọ̀ sọ pé kí àwa mùsùlùmí o, àwọn ò kọ́ lọ́dọ̀ tiwa ṣàbòsí ayọ́kúrò, ṣé kò sí ẹ kó tún sí ní ọ̀dọ̀ tiwọn náà wípé àwọn ní student báyìí rí o tó wá láti Mecca o torúkọ ẹ̀ ń jẹ́ Muhammad. Of him meeting Mandian priest. While Muhammad traveled to Syria for trade, Mandians were traditionally located in the opposite direction, east. Àkọsílẹ̀ wà pé Ànábì Muhammad ó fìgbà kan lọ Syria rí láti lọ ṣòwò. Sham, táwọn sọ pé Ànábì lọ Sham, ṣe mọ̀ pé Syria ni. Àmọ́ o, àwọn Mandian yìí opposite gẹ́rẹ́gẹ́ ní ibi tí àwọn tí wọ́n wà síbi tí Syria wà. So ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. AI tún tẹ̀síwájú. Ó ní the Islamic theological perspective. Ẹ má jà lọ bẹ̀yẹn, ìyẹn ò need. So àmọ́ ẹ máa rí lójú screen yín. Ó ní the Quranic view, àwọn ibi tí Qur'an ti sọ̀rọ̀ wọn gbogbo yẹn gan ẹ kò lè kà lójú screen. Lẹ́yìn náà, key differences that challenge the copying theory. Kí làwọn nǹkan tá a fi mọ̀ yìí pé àti lè sọ pé Muhammadu lọ copy àwọn people yìí ni ó ṣòro láti sọ bẹ́ẹ̀. Now wọ́n ní if Muhammad had copied the Mandians, historians note he likely would have adopted their most unique features, which he did not. Pé tó wá jẹ́ pé Muhammadu lọ copy àwọn wọ̀nyí ni àwọn ẹlẹ́sìn yìí tó wá pé tí wọ́n ló lọ copy tó fi pera ẹ̀ ní ànábì Ọlọ́run, àwọn nǹkan kan wà tó yẹ kó copy mọ́ tó jẹ́ pé dandan ni ó máa copy ẹ̀, kò sí bí ó ṣe ní copy ẹ̀. Wọ́n ní àbá àwọn nǹkan yẹn ní inú ti ẹ̀sìn tí ànábì Muhammadu mú wá. Ẹlẹ́ẹ̀kejì ni pé exclusivity. Mandaism is a non-proselytizing ethnic religion. You must be born into it.
ẹgbọ́n kan tí wọ́n sọ ń bẹ̀ yẹn ẹ̀sìn mandeism yìí àwọn tí wọ́n ìran ló ní wọn kì í pe ẹlòmíì kó wá ṣe ìran wọn nìkan ni wọ́n jọ máa ń ṣe ẹgbọ́n tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn èmi kọ́ mo kọ́ history ni wọ́n ń kà fún wa yìí àkọsílẹ̀ inú ìtàn àgbáyé òun ni wọ́n ń kà fún wa yìí non-proselytizing yẹn ni pé wọn kì í pe èèyàn kankan wọnú ẹ̀sìn yẹn wọn ń ṣe wàásù káàkiri pé káwọn èèyàn wá gba ẹ̀sìn wọn ẹni tán bá bí sínú ẹ̀ nìkan ló máa ń ṣe so ẹ̀sìn yẹn bí ìran ni ìdílé ni ló ń ṣe meanwhile Islam tiẹ̀ is universal and missionary ẹ̀sìn Islam tiẹ̀ àwọn máa ń pe àwọn èèyàn káàkiri pé ẹ wá ṣe ẹlẹ́ẹ̀kejì tàbí ẹlẹ́ẹ̀kẹta tó tún fi yàtọ̀ ni pé role of water lọ́dọ̀ àwọn Mandians yìí they require flowing or living water for baptism yẹn ni pé omi tí wọ́n máa ń lò nínú ìjọsìn tiwọn ó máa jẹ́ omi odò tó ń ṣàn wọ́n ń lo omi tí ò bá ṣàn wọ́n ń lo omi odò tí ò bá ṣàn fi ṣe ìjọsìn wọn ẹgbẹ́ báyẹn flowing water omi tó ń ṣàn ni wọ́n máa ń lò bí odò wọ́n á lọ ṣe baptism òun náà máa fi ṣe baptism ìrìbọmi wọ́n á ní wọ́n ṣe ìrìbọmi àwọn náà ní kinní yẹn nínú sísítẹ́ẹ̀mù wọn ìrìbọmi yẹn major pillar ló jẹ́ lọ́dọ̀ wọn ìrìbọmi Islamic udu ṣùgbọ́n lọ́dọ̀ àwọn mùsùlùmí àlùwàlá àti mùsùlùmí it can be done with still water or even sand èyíkéyìí omi ni mùsùlùmí máa ń lò kó ṣàtijú omi ni débi pé kódà Islam máa ń lo iyẹ̀pẹ̀ wọn á náà ṣe táyà mú wọn fi ṣàlùwàlá dualism lára nǹkan tó tún fi yàtọ̀ ni pé Mandeism has gnostic elements wọ́n nígbàgbọ́ nínú spirituality ìyẹn àwọn ẹlẹ́sìn Mandeism yìí wọ́n gbàgbọ́ yí pé àwọn ẹ̀mí ṣe ránṣẹ́ àwọn ẹ̀mí máa ń perform so ẹ̀mí mímọ́ àti ẹ̀mí òkùnkùn wọ́n nígbàgbọ́ pé àwọn nǹkan yẹn so ìgbàgbọ́ wọn nínú ẹ̀ ó strong gan that are entirely absent from the strictly monotheistic and material world affirming theology of Islam gbogbo àwọn irú nǹkan báyìí kò sí nínú Islam so àwọn ẹlẹ́sìn Mandeism àwọn máa ń pe ẹ̀mí ránṣẹ́ wọ́n máa ń mẹ́mí wọ́n máa ń pe ẹ̀mí ránṣẹ́ gbogbo yẹn ló wà lọ́dọ̀ wọn wọ́n máa ń sọ pé èèyàn lọ sórí òkè èèyàn gbẹ̀mí gbogbo yẹn wà lọ́dọ̀ wọn ẹ̀mí sọ̀kalẹ̀ wọ́n fẹ́ pe ẹ̀mí sọ̀kalẹ̀ gbogbo yẹn wà lọ́dọ̀ wọn ìyẹn ilé ìtàdé ń wí kò sí nínú ìlànà ti Islam rárá àfàwọn tó ń lọ ń jí nǹkan ní nǹkan mú wọnú tiwọn ló kù but according to some sources èmi wá ń béèrè wípé nínú àwọn nǹkan kan tá a kà tíra tí mo nà sókè lẹ́ẹ̀kan alimilal wa nihal mo ní tíra yìí sọ àwọn nǹkan kan ó dárúkọ àwọn ẹlẹ́sìn kan pé sọ́bíà ni wọ́n ń jẹ́ ó dẹ̀ sọ wípé abọ̀rìṣà làwọn sọ́bíà yẹn wípé wọ́n bí kan bọ òrìṣà ère tàbí kan bọ ìràwọ̀ so gẹ́gẹ́ bó ṣe ròyìn wọn. Now mo wá ní if they were truly pagans as recorded in this book why were they also classified as the people of the book in the Quran kí ló wá dé tí Quran tó wá pè wọ́n ní alul kitab ẹ wá gbọ́ nǹkan tó sọ ó ní this is a profound observation that highlights a classic debate in Islamic historiography and heresiography. The confusion often stems from the fact that the term Sabian was used to describe two entirely different groups of people in different regions. Ẹ gbọ́ báyìí pé àwọn tí wọ́n ń lo sọ́bíà fún nínú àkọsílẹ̀ ayé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń lò fún àwọn kan tán jẹ́ abọ̀rìṣà tán jẹ́ ará Sàbáì náà ni wọ́n tún ń lò fún àwọn kan táwọn kì í ṣe ìbọ̀rìṣà tó jẹ́ wípé ẹ̀sìn tó sọ̀kalẹ̀ látòkè ni wọ́n ń ṣe ẹ ti rí báyẹn. So al-Sharastani àfáà tó kọ tírà yìí al-Milal wa Nihal and other scholars like Ibn al-Qayyim explain this by distinguishing between the monotheistic Sabians and the pagan Sabians. Ẹ ti rí báyẹn pé wọ́n pín sí méjì Sabians oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ jẹ́ ká tẹ̀síwájú the two groups of Sabians wọ́n pa àwọn kan ní the true Sabians àwọn yẹn ni people of the book àwọn yẹn ni Qur'an pè ní alul kitab àwọn gangan ní sọ́bíà níbo làwọn wà location wọn Mesopotamia southern Iraq kì í ṣe Turkey southern Iraq ẹ ti rí báyẹn ó wá ní kí ni belief àwọn eléyìí ó ní monotheist ni wọ́n yẹn ni pé muwahidun who follow the teachings of prophets like Yahya, John the Baptist and Sham. These are identified as the Mandians wọ́n ń pe àwọn náà ní Mandians
ẹ tún wá wẹlẹ kejì táwọn náà tún jẹ́ Sabians, Hellenized Sabians. Àwọn eléyìí onífá ni tó máa pe nǹkan ní Hellenized ṣe ń gbọ́. Àwọn ni wọ́n ní gbogbo nǹkan tó jọmọ́ bíi ìmọ̀ tó jọmọ́ bíi ká lu àjọ̀nú, ká pe àjọ̀nú ránṣẹ́, ká fi iyẹ̀pẹ̀ ṣe àyẹ̀wò, ká da ọ̀pẹ̀lẹ̀, ká da èkùrọ́, gbogbo ìmọ̀ yẹn pátápátá ọ̀dọ̀ àwọn eléyìí ló ti bẹ̀rẹ̀, ni wọ́n fi ń pè wọ́n ní Hellenized, Hellenism. Ẹ lọ gbá research dáadáa, tí njọ́ tí kan ti bá ráyè máa ṣe fídíò lórí ẹ̀. Àwọn eléyìí ni pagan Sabians. Oye, Harran làwọn wà ní Turkey. Philosophers ni wọ́n, ìyẹn ni pé onímọ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ tún jẹ́ star worshippers, wọ́n máa ń sin òṣùpá. They believe the stars and planets. Òṣùpá nìkan kọ́, gbogbo àwọn planet kan. Wọ́n believe pé they were the bodies of the spiritual beings. Wọ́n máa ń lo òrìṣà, wọ́n dẹ̀ tún máa ń lo talisman to represent these celestial powers. So àwọn nǹkan tó ń fi ń ṣagbára ni wọ́n kà kalẹ̀ yẹn. Ọ̀rọ̀ pọ̀ nbí kíní yìí o, but ẹ máa rí ìfọ́síwẹ́wẹ́ ní inú fídíò yẹn. Why Al-Sharastani links them to idolatry? Kí ló dé tí Sharastani fi pe àwọn wọ̀nyí ní tó fi líǹkì Sọ́bíà mọ́ ìbọ̀rìṣà? Al-Sharastani focuses heavily on the Sabians of Harran. Wọ́n ní gbogbo àwọn Sọ́bíà tí àfa Al-Milal wà ní àlè ń sọ yẹn, àwọn Sọ́bíà ti Turkey ló ń sọ ní Harran. These Sabians were highly intellectual and claimed that because God is too remote, humans need intermediaries to reach him. Kì í ṣe pé àwọn people yóò gbà pé Ọlọ́run wà. Àwọn Sabian ti Harran wọ́n mọ̀ pé Ọlọ́run wà. Ṣùgbọ́n wọ́n sọ pé ọ̀dọ̀ Ọlọ́run ti jìnnà jù. Àárí, a fẹ́ gba nǹkan àárí, ọ̀dọ̀ ejìn, a nídìí àwọn nǹkan kan bíi alárinà láàrin àwa àtọlọ́run yẹn. Ìgbàgbọ́ wọn nìyẹn. And they are highly, ẹ má gbàgbé, ẹ underline bẹ́ẹ̀, highly intellectual, yẹn ni pé ìmọ̀ pọ̀ láàrin àwọn ní ẹ̀sìn yìí gan. Wọ́n ní ìmọ̀ gan. Yálà ìyá ìmọ̀ ó wà lọ́dọ̀ wọn. Nítorí pé gbogbo ìmọ̀ àwọn philosopher tó ti lọ ni wọ́n kó jọ pátápátá. Ẹ̀mí ni ìmọ̀ Aristotle ni ẹ bá lọ́dọ̀ wọn. Gbogbo philosopher, Hippocrates ni, Pythagoras ni, gbogbo àwọn philosopher yẹn, gbogbo wọn ni wọ́n study ìmọ̀ wọn. They argue that the stars and planets were these intermediaries. Wọ́n sọ yí pé àwọn alárinà tó jẹ́ alárinà láàrin àwa àtọlọ́run àgbà gangan, àwọn náà ni àwọn ìràwọ̀. Yálà ìràwọ̀ tó dúró lójú kan àbí àwọn ìràwọ̀ tó ń káàkiri, stars and planets. They built temples. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé ìsìn fún àwọn ìràwọ̀ yẹn, and idols. Wọ́n dẹ̀ tún gbé àwọn òrìṣà kan kalẹ̀ dedicated to specific planets tí wọ́n ṣàfitì sára àwọn ìràwọ̀ kọ̀ọ̀kan, e.g. a temple for Mars, a temple for Venus, etc. Wọ́n kọ́ tẹ́ḿpìlì ti Mars lọ́tọ̀, wọ́n ní tẹ́ḿpìlì ti Venus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bẹ́ẹ̀ náà ni wọ́n ní talisman fún ìràwọ̀ kọ̀ọ̀kan, wọ́n ní orúkọ fún áńgẹ́lì kọ̀ọ̀kan, áńgẹ́lì tó wà ní ìjáde ìràwọ̀ kọ̀ọ̀kan. Gbogbo ìmọ̀ yẹn ọ̀dọ̀ wọn ni ló ti pinlẹ̀. Ní Turkey ni wọ́n wà nígbà náà. So gbogbo àwọn nǹkan táwọn aláàfáà ń lò lénìí gẹ́gẹ́ bí ìmọ̀ àṣírí, ìgbà tí wọ́n míngù mọ́ wọn ní Turkey, táwọn mùsùlùmí míngù mọ́ wọn ní Turkey, làwọn mùsùlùmí lọ ń kọ́ àwọn nǹkan yẹn lọ́dọ̀ wọn. Gbogbo pé àyè àtì mí, ìyá eléyìí, ẹ fi eléyìí ṣe báyìí, ẹ bu eléyìí lójú, ẹ ṣe eléyìí báyìí. Gbogbo kinní yẹn, àwọn nǹkan tó ń pè ní nọ́kàlí àṣírí yẹn, ọ̀dọ̀ àwọn wọ̀nyí ni àwọn mùsùlùmí ti kọ́. Àwọn ni wọ́n ní gbogbo ìlànà yẹn. Àwọn tí ń ṣe nǹkan wọn bọ̀, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Islam. But ìgbà tí Islam wọ Turkey, Islam bá wọn ń bẹ̀. Ṣé ẹ gẹ́tì ọ̀rọ̀ yín sìn? Islam bá wọn wọ̀nyí ní Turkey ni ó dé bá wọn ń bẹ̀ ni. So Islam ló dẹ̀ gba government Turkey. Ibẹ̀ gan náà fi ṣe capital nígbà yẹn. So ìgbà táwọn mùsùlùmí wá fẹ́ lé wọn pé àwọn gbọ́ pé ń ṣe bọ̀rìṣà, àwọn gbọ́ pé nǹkan tẹ́ ń ṣe kò mọ́, ẹ̀ ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run kankan bẹ́ẹ̀ yẹn. Ní Turkey táwọn ti gbàjọba ẹ̀ yìí o, àwọn ò fẹ́ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Náà wá sọ pé alùlù kìtàbì làwọn náà, ẹ̀sìn àwọn náà, Ọlọ́run náà ànábì sáwọn, ànábì wo lọ́lọ́run rán sí yín. Náà wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ pé nínú ìwé àwọn ọ̀rọ̀ Ádámọ̀ wà ń bẹ̀, nínú ìwé àwọn
ọ̀rọ̀ Shitu ó wà ńbẹ̀, nínú ìwé àwọn ọ̀rọ̀ Noah ó wà ńbẹ̀, nínú ìwé àwọn ọ̀rọ̀ Idris ó wà ńbẹ̀, pé torí bẹ́ẹ̀ ńkọ́ àwọn náà dẹ̀ ní ìwé tó jẹ́ wípé àwọn ànábì yìí ló ní ná fi kalẹ̀ táwọn jogún ẹ̀. ṣẹgẹ́tì nísìn àlífà nìkan lọ mú ìwé yẹn wá, wọ́n gbé wá, wọ́n rò pé wọ́n ń dárúkọ àwọn ànábì yìí lóòótọ́ nínú ìwé tán gbé dání yìí, ó dà kò burú, ẹ lọ máa ṣe, ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́, bó ṣe yọ̀ǹda fún wọn nìyẹn tán fi remain nínú Turkey nígbà náà lọ́hùn under Abbasid Caliphate. Khalifa tó wà mẹ́gbà yẹn wọ́n ń pè ní Ma'mun. So wọ́n dẹ̀ àjọṣepọ̀ tó dán mọ́rán ló ṣẹlẹ̀ láàrin àwọn àti mùsùlùmí, kò síjà. Débi pé gan nígbà tí wọ́n padà lọ kọ́ House of Wisdom Baitul Hikmah sí Iraq ní Baghdad, táwọn mùsùlùmí lọ dá kalẹ̀ ilé ọgbọ́n, ilé ìmọ̀. Ìgbà tí wọ́n fẹ́ máa translate gbogbo àwọn ìwé àwọn philosopher tó ti lọ, ìwé àwọn Greek ni, ìwé àwọn Ionian philosophers, gbogbo àwọn kìíní ẹ̀ tó ti lọ, táwọn mùsùlùmí fẹ́ translate ẹ̀ sí Arabic kán lè máa fi kọ́ science. Àwọn onímọ̀ àárín àwọn Sabians ló bá wọn ń tú sí Arabic, nítorí pé àwọn gbọ́ èdè Greek, àwọn gbọ́ Greek, so àwọn ti study Greek, àwọn ti use mọ́ dáadáa, àwọn ti gbọ́ Persian language, àwọn náà wá ń translate àwọn nǹkan yẹn, náà help àwọn mùsùlùmí tó bá wọn translate ẹ̀ sí Arabic, táwọn mùsùlùmí náà fi bẹ̀rẹ̀ sí ní study àwọn nǹkan yẹn. Lára àwọn láti rí Sabit bunu Qur'an, scientist àgbà kan tá à ń pè ní Sabit bunu Qur'an, inú ẹlẹ́sìn àwọn Sabian yìí ló wà, kì í ṣe nínú àwọn mùsùlùmí, ṣùgbọ́n gbogbo wọn jọ ṣe pọ̀ ní. So ìgbà tó di pé wọ́n translate gbogbo àwọn ìwé yẹn sí Arabic, làwọn mùsùlùmí study àwọn nǹkan yẹn, làwọn náà dìde, làwọn náà bẹ̀rẹ̀ sí ní invent, ló di pé àwọn mùsùlùmí náà dìde nínú science àti discovery. Wọ́n kọ́kọ́ study ń táwọn kan ti ṣe sílẹ̀, làwọn náà bẹ̀rẹ̀ tiwọn, àwọn mùsùlùmí. So àjọṣepọ̀ àárín àwọn àtàwọn mùsùlùmí ó dán mọ́rán, but point tá a fẹ́ fàyọ ni pé àwọn wọ̀nyí wọ́n dá dúró lọ́tọ̀ ni, nǹkan kan wọn ní similar, as in àwọn kọ́ ni Islam copy pẹ̀lú àwọn nǹkan tí Islam ń ṣe nínú kágbàwẹ̀ ni àbí nǹkan kan báyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn nǹkan tí AI kọ. The difference in essence. The monotheistic Sabians believed in one God. Àwọn tí Qur'an ń sọ gangan, tí Qur'an ń pè ní wasọ̀bìhún, tó dárúkọ ní Qur'an chapter 22 verse 17, Qur'an chapter 5 verse 69 àti another one tó dárúkọ wọn yẹn, àwọn eléyìí kọ́, kì í ṣe àwọn ti Turkey, àwọn èyí tó wà ní Iraq ni. Àwọn yẹn, àwọn náà níwèé títí wọn. ṣẹgẹ́tì sìn, ẹ wò òun náà lẹ́ ń wò lójú screen yẹn tí a gbé jáde, the legal loophole. Historically, the pagan Sabians of Harran around 830 CE only began calling themselves Sabians. Àwọn ò jẹ́ Sọ́bíà tẹ́lẹ̀, àwọn ò jẹ́ Sabian yẹn tẹ́lẹ̀, ìyẹn àwọn ti Turkey wọn ò jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ dọ́jì persecution Khalifa Islam Ma'mun ni wọ́n lọ sọ pé àwọn ní sọ́ọ̀bì wú náà tí Kùránì wí, àwọn náà lọ pera wọn bẹ́ẹ̀. To avoid being persecuted by the Abbasid Caliph Al-Ma'mun, they knew the Quran granted protection to Sabians, so they adopted the name to claim the status of people of the book, even though they were actually Hellenistic pagans. Ẹ ti rí báyẹn, pagans ni wọ́n kọ̀ lọ pera wọn ní nǹkan tí wọ́n jẹ́ ni, wọ́n pera wọn bẹ́ẹ̀ ni, so wọ́n kọ̀ pera wọn bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n tún béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ AI. Would you like me to look into why the Iranians chose Prophet Idris specifically to represent their faith to the Muslim caliphs? Pé wọ́n ṣe lè sọ pé Ànábì Idris òun ni ẹni tó pinlẹ̀ nǹkan táwọn ń ṣe. Okay, kí n tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí jẹ́ n show àwọn screenshot ilé. Did the Iranians Sabians also have holy book? If yes, are there similarities between their book and the Quran?
àwọn Sabian tá a sọ pé Turkey ni wọ́n wà yìí, ṣáwọn náà ní holy book tán bá ní, ṣé àwọn nǹkan tí holy book wọ́n fi jọ Qur'an wà? Ẹ̀gbọ́n nǹkan tó sọ. The Iranian Sabians present a unique case in history. Unlike the Mandians who had the Jinzaraba, tó bá sọ pé Mandians tó ní Jinzaraba, àwọn ti Iraq yẹn ló ń wí yẹn. The Iranians were primarily Hellenistic philosophers and star worshippers. They did not originally have a single holy book in the traditional Abrahamic sense. Ṣé ń gbọ́ báyẹn o? So fraud ni wọ́n commit. Àwọn ò níwèé gangan tọ́lọ́run sọ̀kalẹ̀. Wọ́n ní gangan. Star ni wọ́n máa ń sìn, moon àtàwọn ìràwọ̀ yòókù. However, ẹ máa gbọ́, to secure their status as people of the book under Caliph Al-Mamun, they identify certain philosophical and hermetic texts as the scripture. Wọ́n sáré lọ gbé àwọn ìwé kan wá wípé ìwé tọ́lọ́run sọ̀kalẹ̀ fáwọn náà rí nínú ẹ̀sìn àwọn. Ẹ ti rí báyẹn. The books of the Iranians. The Iranians claim to follow the teachings of ancient prophets, whom they identified as Hermes Trismegistus, whom they equated with the Quranic Idris, and Agathodaimon, whom they linked to Shit. Their scriptures consisted of the Greek corpus Hermeticum, a collection of Greek and Egyptian philosophical texts dealing with the nature of the divine, the cosmos, and the soul. 2. The epistles of the Sabians, philosophical treatises on ethics, astronomy, and the spiritualities, the souls of the planets. 3. The liturgical manuals, books detailing the specific prayers, sacrifices, and incense formulas used to invoke the planetary gods, like the moon god Sin. So, similarities with the Quran. While the content of their star worshipping manuals was very different from the Quran, the theological framework they presented to Muslims had several striking parallels. What are these striking parallels? 1. Absolute transcendence. Like the Quran, the Iranians taught that the supreme God is high and exalted, beyond human reach. Ṣé rí báyẹn? Wọ́n nínú ìwé wọn, àwọn náà identify pé Ọlọ́run tó ga jù lọ wà. Wọ́n deny yẹn. That mirrors the Islamic concept of tanzih. 2. Monotheism versus intermediaries. Iranians argue that because God is so high, humans must use intermediaries, angels or planetary spirits. Ibi tán ti yàtọ̀ sí àkídà Islam nìyẹn. The Quran uses the same word, wasila, intermediary, but forbids using idols or stars for this purpose, insisting on direct prayer. Excuse me. Wisdom and morality. Their texts emphasized wisdom, hikmah, purification of the soul, and avoiding worldly lust. The Quran also places heavy emphasis on al-hikmah and al-tazkiyah, purification. Prophetic figures. By claiming Idris and Shit as their prophets, they utilize a lineage that the Quran recognizes and honors. Major differences. Kini yàtọ̀. Despite these surface similarities, the books of the Iranians contain elements that are strictly forbidden in the Quran. 1. Astrology. Their books were centered on the belief that the movements of the stars determine human fate. The Quran and Hadith strictly forbid astrology, ilm nujum. 2. Talismanic magic. Much of Iranian literature focused on creating talismans to capture the power of the planets. In Islam, this is considered sir and shirk, associating partners with God. 3. Idol prostration. Their manners describe bowing to statues representing their planets, whereas the Quran in chapter 41 verse 37 explicitly says, do not prostrate to the sun or to the moon, but prostrate to Allah who created them. Nínú ìlànà àwọn Iranian yìí, àwọn nígbàgbọ́ pé ìmọ̀-ìràwọ̀ ẹ̀dá ènìyàn nílò rẹ̀ nílé ayé. Islam sọ nínú àdísì pé a nílò rẹ̀. Nínú ìmọ̀ tiwọn, àwọn oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n fi ń control àwọn ẹ̀mí ẹ máa bá ń bẹ̀. Nínú àkídà Islam ka àwọn nǹkan yẹn sí idán, sírù, wọ́n dẹ̀ sọ pé a gbọ́dọ̀ débẹ̀, shirk ni. Nínú ìlànà tiwọn, èèyàn lè forí balẹ̀ fún òrìṣà àti àwọn ìràwọ̀, oòrùn, òṣùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbàgbọ́ Islam ní rárá, ẹni tó dá ìràwọ̀ ní kẹ́ forí balẹ̀ fún, ẹ má sìn oòrùn. Ẹni tó dá oòrùn ní kẹ́ sìn, ẹ má sìn òṣùpá. Ẹni tó dá òṣùpá ní kẹ́ sìn. Ẹ ti rí yàtọ̀.
so wọ́n wá fún wa ní summary table ẹ̀yin náà lè wò bẹ́ẹ̀ yẹn nínú summary table lẹ ti máa lọ rí ẹ lọ wonder fasting àwọn náà ń gbà àwẹ̀ 30 days ṣùgbọ́n àwẹ̀ táwọn ń gbà moon god làwọn ń gbà fún sin meanwhile Islam ń gbà àwẹ̀ 30 days sí tiẹ̀ fún ta ní Ọlọ́run Ramadan òun ò gbà tiẹ̀ fún moon god ẹ ti rí báyẹn gbogbo àwọn wọ̀nyí àwọn ms bàbá wọn ò ní ṣàlàyé ẹ̀ kó yé wọ́n máa da gbogbo ẹ̀ pọ̀ wọ́n máa dán pọ̀ ni wọn ò ní là ṣe bórí AI náà láti ń gbé gbogbo eléyìí jáde kì í ṣàṣe mi ni mo kọ́ síbẹ̀ but àwọn nítorí pé wọ́n fẹ́ ṣì àwọn èèyàn náà lọ wọ́n á kàn máa dojú ọ̀rọ̀ yẹn rú ibi tán fẹ́ darí yín sí náà máa lọ wọn ò ní show gbogbo details yẹn relevant question tó yẹ kán béèrè kọ́rọ̀ yẹn lè yé wọn ò ní béèrè ibi táwọn fẹ́ lọ náà máa gbé wá. So the Harranians eventually became famous in Islamic history not for their religion but for their scientific contributions mo ti ṣàlàyé eléyìí lẹ́ẹ̀kan because their holy books were so focused on stars and maths. They produced some of the greatest astronomers and mathematicians of the Islamic Golden Age, such as Sabians ibn Qur'an. Oh, Annie, would you like me to look into why the Harranians used the Prophet Idris, Emis, specifically to represent their faith to the Muslim caliphs? I said yes. Only the Harranian Sabians choose the Prophet Idris, frequently identified with the biblical Enoch, as their representative figure because he provided a perfect Islamic bridge for their Hellenistic and Hamitic beliefs. According to the famous account of their encounter with Caliph al-Mahmud in Saka 830 CE, the Harranians were threatened with death or conversion unless they could prove they were people of the book. Okay? Why Idris Emis was the perfect choice? Identification with Emis Trismegistus. The Harranians were devotees of Emis Trismegistus, whom they revered as the founder of their sciences and wisdom. Since Islamic tradition bolstered by scholars like Al-Kindi and later Al-Mas'udi already tended to identify the Quranic Idris with Emis, this choice allowed them to keep their existing philosophical system while appearing to follow a recognized Islamic prophet, a prophet of science and civilization. Idris is uniquely described in Islamic tradition as the first human to write with a pen, the first to sew cloths, and a master of astronomy and mathematics. This matched the Harranians' identity as a community of elite scholars, scientists, and astronomers. Exalted to a high station, the Quran states that Idris was raised to a high station. Surah to Maryam, Quran 19 verse 57. The Harranians interpreted this through their own Neoplatonic lens as a reference to his ascent through the celestial spheres, the planets, which was the core of their star-focused theology. Pre-Abrahamic universality. Because Idris lived before Abraham, he served as a universal figure. This allowed the Harranians to claim they were following the original primordial religion of humanity rather than being new pagans. Possession of scriptures. Islamic tradition credits Idris with receiving 30 scrolls, Saifa, of divine revelation. The Harranians used this to justify their possession of the Corpus Hermeticum and other philosophical texts as their holy book. So, gbogbo ọ̀rọ̀ yẹn ó lọ báyẹn. Ẹ jẹ́ á dúró báyẹn. A ti clear point tí a fẹ́ clear gangan wípé àwọn Harranian àbí àwọn Sabians ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Sabian tí Quran wí òun kọ́ ni àwọn Sabian tí wọ́n ń sin òṣùpá àti àwọn ìràwọ̀ tó kù. Ọ̀tọ̀ ni àwọn Sabian tí Quran wí. Gbogbo àlàyé yẹn láti ṣe pátápátá tó dẹ̀ ti yanjú.